Ògúnláyè tí mo mọ̀ ẹni rẹ̀ ló sì jẹ́. Ògúnláyè tí mo mọ̀ o ẹni rẹ̀ ló sì jẹ́. Bàbá Tọ́pẹ́ bàbá Sọlá, ọkọ Bísọ́lá bàbá Sọlá o. Tèmítáyọ̀ tí mo mọ̀ ẹni rẹ̀ ló sì jẹ́. Tèmítáyọ̀ mi ngàngó Anthony ngọmọ bàbá Raishi Saloro of Ìjẹ̀rò Èkìtì. Mo ní ìwọ mọ̀ ń ké sí o, òwú ọmọ ọwọ́ o, òwú ọmọ ńlẹ́kùn, ọmọ èjì o, ọmọ orí ọmú, ọmọ olóṣè méjì takọtabo, ọmọ òmọmọ kò tó ń òdì rẹ̀. Ọmọ Saloro mi ní Ìjẹ̀rò Èkìtì. Mo ní ìwọ mọ̀ ń ké bẹ́tì rẹ̀ bá ń jáwé ní òun má bẹ̀rù má fòyà rẹ̀ máa kéwì mi ní pé wọ́n ń takọtabo. Mo ní mò ń gé ọ́ ń takọ̀takọ̀, mo ló gbé pẹ́pẹ́ ti pẹ́ ńlá iye. Mo ló gbòbi ti gbogbo tí rí ìdòwú kọ̀ọ̀kan Bísọ́lá mi wọ̀wọ́n, ọkọ̀ Bísọ́lá mi wọ̀wọ́n o. Bàbá Tọ́pẹ́ bàbá Sọlá, mo ní bẹ́tì rẹ bá ń jẹ́ o má bẹ̀rù má fòyà. Kálásì olùdarí tó nẹ́sà ayọ̀ bẹ́ẹ̀ dé kí ẹ̀. Mo ní ìwọ mò ń ké sí, mo ní ìwọ mò ń ké o. Ọmọ aláwo òkò ìjẹgẹlẹ nìkọlé, ọmọ egungun, ọmọ onílù orò tí ń dún lóru jẹrìnì ọmọ ajémọ̀mí nínú ìjẹ̀bi àjò. Ajáde ńlé màmá tán lé, akúrò lóko màmá tán lóko, adájọ́ ogun nínú ogun, ọmọ arógun màmá sá fógun, ọmọ adájọ́ ogun nínú ogun. Tèmítáyọ̀ Rayọ̀ Bẹ́dì, mo ní ewé kan ojú mọ́ kan ìwòsàn mẹ́rìndínláàádọ́rin tó ogun ní tẹ́ni. Mo ní ogun tó jẹ ewé rẹ̀ ló gbé, agbóti òṣìṣẹ́ ewé rẹ̀ lókùnkù kan. Ìran afíjú ní wọ́jà tí rìn gbẹ̀ǹdẹ́kẹ́, ìran ògùn wáyé tún wọ́jà wọ́n rìn ṣọ̀ṣọ̀. Ọmọ ìdí gbẹ̀ǹdẹ́là rìn jó ogun ọmọ ńlá ìrìjọ̀tẹ̀. Ọmọ ewé kan ojúmọ́ kan ìgbà òsàn ni. Mo ló pẹ́pẹ́ ti pẹ́lẹ́ ayé, kò nira fáwọn bàbá tóbi ọlọ́mọ, kò nira fún wọn ńlá iye. Oyin ní jíṣẹ́ fún wọn pé ládùn ní tòun. Oyin òkè dẹnu kábànújẹ́ o, mo ní bẹ́ẹ̀ ní ojú òkè kànyàn kó dìbànújẹ́ fojú ńlá iye. Ó pẹ́pẹ́ ti pẹ́lẹ́ ayé, dr tó nẹ́sà ọ̀bẹ lè kí ẹ̀. Mo ní ìgbà ọdún kan ni yóò máa jáde fún ńlá iye. Mo ní níre tata ire ní tiẹ̀ yóò máa já sí o, ire.